أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين اللهم صل وسلم على سيدنا محمد وعلى آله وصحبه ومن والاهم إلى يوم الدين mon se video yi ni aye mimo ile mimo pelu se mimo ti a nse ninu aso mimo laye yi mo fi n be lo mo fi n fi adua ranse si ilu ta ti bi mi ilu Ibadan nile oluyole a gbo nipa sele ti o sele ni Ibadan lana leyi to gba omi je loju opolopo eyan to so opolopo dile di alai nile lori mo to so won di alai ri eni won mo to so eni tin re ni dele tele deni tin sunkun to so eyan tin mi deni ti omi mo isele yi gbomi je loju eyan o si je sala kan to kaharu iyan lo fa to mu mi se video yi gege bi kan ninu omo Ibadan aso Ibadan ati kan ninu eni ti baba wa imama gba ile Ibadan to ni olodun je mi won oku ti won fi se ikan ninu faari ile Ibadan gege bi the fakhru shabab ngugo ile Ibadan the pride of the youth mo fi eleyi on lo fa video ti mo nse gbogbo awon tan mo mi mo pe eleyi a sese mo wa eleyi ki se in ta mo so pe a mo se video ni gbogbo igba pe ya alagbaja e tewo bayi loro yin ori baba sadua fun yan a se ni koko lai se pa sese pe sita ma se video ma so fun ni gbogbo eni ba ni gbagbo ninu Allah lara wa won ti mo pe ise ta won be wa a nje sugbon eleyi oro to kan lu ni oro to kan lu ni won si ni ilu n pe o aponle ni sugbon gbogbo wa la mo yi pe ko seni ti o ni o ko tin je bamba wa ni ki kaluku o pada si ilu e ni bi won ti bi wa awo ni bi ta pada si ju Ibadan lo mo mo be Olorun mo je lu mi o baje mo be Olorun mo doju alaafia eto Oluwaru mo be Olorun mo de inira si wa ninu ilu ta ti bi ni ilu Ibadan ola iyalo prahane keri mo fi Ibadan da mu omo be mo fi Ibadan da mu gugu aso yi be gbogbo tin je ogo ni le Ibadan Olorun mo je asan ku koda loyal state to fi kari gbogbo Nigeria Olorun mo so wa de ni ana ninu gba ola iyalo prahane keri gbogbo aso yi Ibadan faari Ibadan ola Ibadan iyi Ibadan e mo pe eni o ba gbe Ibadan to gbe ilu wa loyal state a gbo yo sogo akin omo akini nla fi wa nbe lohun ko koda kun kojo mo de ilu wa sinu wahala mo fi wa sinu ila yilo اللهم اصرف عنا الوباء والبلاء اللهم اصرف عنا الوباء والبلاء اللهم اصرف عنا الوباء والبلاء ولا غبو ولا غبو awon eyan to ntiju mo wa lara niluwa nilewa layewa nilu Ibadan olohun mo je lu lootu mo je ari ogun an sare kaakiri ira yi lo wahala loke o ti gbele loke o dun loke o dun nile ogun ado loru olohun le awaya olohun le jina siwa ola ya lukura hale keri nitori pe o bulu wa ton minel iman ka fena lu eni ninu gbagbo ni o emi o je fi lu mi sere biladun bi akunna wa kunna nuhibuha izin nasu nasu wal biladu biladu olohun o iroyin ta gbo nipa lu mi yi ko dun mo mi ninu gege bi kan ninu aso be gege bi kan ninu yi be gege bi kan ninu eye be oluwa ba wa se mo be wola aye yi wola ile yi wola aye eyan tin tawafu wola gbogbo eyan tin sadua wola alalqurani wola awon mi tankara wola awon hafizin ti je pe won ha alqurani sori oluwa fa abore bo wa sanu re fun wa ni ilu Ibadan ni Oyo state ni orilede Nigeria aso yi wa dakun mo ti o wo mi mo fi Ibadan da mi o gomina dakun abe o mo fi gomina da mo Oyo state mo fi Ibadan da mo kabiyesi wa dakun abe o mo fi kabiyesi da mo wa ni Ibadan ola ya alqurani karim mo fi Ibadan da mo president mo fi Oyo state da mo president mo fi wa da mo won won fa won na da mo wa ola nabi wa muhammad ola bismillahir rahmanir rahim alhamdulillah rabbil alamin rahmanir rahim
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.